لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أجلالا فهي أسفارهم فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم إنا نحن نؤتي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أرسلناه في إمام مبين أضرب لهم مثلا أصحاب القرية إذ جاء المرسلون إذا أرسلنا إليهم اثنين فكذبوهما فأرسلنا بثالث فقالوا إنا إليكم مرسلون قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا إلا البلاغ المبين قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم قالوا طائركم معكم أئن ذكرتم بل أنتم قوم مسرفون وجاء من أقصى المدينة رجل يسيا قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يجعلكم أجرا وهم مهتدون وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون أتخذ من دونه آلهة إن يردني الرحمن بضر لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون إني ذاهب إلى ضلال مبين إني آمنت بربكم فاسمعون قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون بما قبل من السماء وما كنا منزلين إن كانت إلا سوية وعيدة غير مقامنون يا حسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون ألم يروا كم أهلكنا قبلهم من القرون أنهم إليهم لا يرجعون ويقول لهم الجميع لدينا مدرون وآية الله غير الميتة وأحييناها وأخرجنا من الأرض فمنه يأكلون وجعلنا فيها جنات من نخيل وعناب وفجرنا فيها من العيون ليأكلوا من فضله وما عملته أيديهم فلا يشكرون سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون وآية الله الليل مسلوب منه النهار فإذا هم مظلمون والشمس تجري لمستقر لها ذلك تجري العزيز العليم والقمر قدرناه منازل حتى عرف الرجوم القديم لا شمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسمعون وآية الله أننا حملنا ذرية بالفلك مشهور وخلقنا لهم من مثله ما يركبوا وإن نشأ نغرقهم فلا طريق لهم ولا هم ينقذون إلا رحمة منا ورحمة إليهم وإذا قيل لهم اتقوا ما بين أيديكم وما خلفكم لعلكم ترحمون وما تأتيهم من آيات ربهم إلا كانوا عنها معرضين وإذا قيل لهم أنفقوا مما رزقكم الله قال الذين كفروا òun náà ni ikú tá ń pè ní kẹ́kẹ́ ẹranko kan ló ń yẹ kẹ́kẹ́ ẹranko yẹn ó tún burú ju kìnìún àtẹkùn lọ wọ́n wá fi wé ikú òun ni àmúfìlà kò ṣeé ṣe tí kú bá dé dúró dèmí ikú onígbà o sọtẹ́ Ere hamuka dija da ila afo aniha la ila eje vere ni ha dija la ila ere hamuha ila ya allah ho eje vere la ha ila vere kabura ha la ila nan vere kabura ha محمد رسول الله صلى الله
وسلام ربنا كداري صلى الله عليه وسلم ومن وني سو فو بي كو تون تو كو تون كو كو تون سي تي ماما في لو لانا باسو وا وندا او تي كو لو و بي ني تو بي ري تو سي اي تو كان وان بي لوني نو ماما را لي تن نو لو و دا ولا مو اي كو به اي تو كان وان مو سو مي او ني سو مفا تو كو كالوكو لو تون اومو اي تو كالوكو لو تون اومو ري كو eto omo yin se igbeyin lodu awa le mo ri mama yin lo aba mama yin godo mo yo bayi inu ya igbodo mo tun bayi ni omo ni yi omo laso omo leye omo loju ale omo leyin e ma fi gogo oju aye sere eto mo ojo ku eyan kan loda bi ojo iyawo yi wa si owulo fo ku awa ta se ku ni omo kan o kere ju omo kan dagbaju omo eni e bo lowo tito omo eni e ku lowo ko aki baba gogo won sulu authority boki ninu jama ni ni wa ni mo se iya lewu ti mo be so lori e ni pe awa ma se mefila tara iya mo leyi ni oru yen wa so ta waju bari won ba wa se mefila yen eni te odi ti kan oro esin mo so ni pa won pa eni so du bo toro po ele keji alhamdulillah odun ti mo baba wa yi sheku pasa to won lo si meka mama odo mi lo pe wa to ti wa se idupe emi na re o ele keta ladi gba te mama wa jo ku ni bu wa ya po si nu ewe wallahi olohun ni won ma ni se si mi popo se mo pe ni ya to ti kiki won to wa se de owo si mi e to wa last ni jo kala so mama po a pe ni din de mo wu fun yen oni ma dara ni toro won won ni bu ari fun alhaja mi kadidatu odotola fọ́nà bá rí bẹ́ẹ̀ tíkìrí tí ń ṣe gbólóhùn fìdáhù 19 péré lábẹ́sẹ̀ àdẹ̀sẹ̀ náà sẹ́mẹ́ òfin olóòlẹ́ òmẹ́ta fìdáhù ni ẹni wọ́n lè lọ ilẹ̀ hàrùkù fàlámù anáhù lọ́wọ́ ní ọ̀sán ọ̀rọ̀ tó dájú tó wúlò ẹ̀tí ẹlòmíì nípa bó ti yé mọ èyí tá a rí dì mọ. Àwọn nípa ìyàlá òwò ọmọ gáyà mọ̀ ìnà yàrá bàlá àlàní. Ìyá kan àbúdò wọ ìyá kan ẹsẹ̀ ìtọ̀ ọ̀rọ̀ jí. Bismillahirrahmanirrahim. وعلى الأنبياء والمرسلين وعلينا معهم أجمعين والسلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. Tó bá kú wọn lẹ́nu, tí ò bá má dé wọn ṣe, tí ò má lù ká wà ní ṣe fún ìyá àti bàbá, tó ní wọn sí láyé mọ́, wíwé sọ̀dọ̀tì ní wọ́n mi ráyè ẹ̀ mọ́, kò ṣe sàrá fún wọn, irú ọgbà òun bí ẹni tó lọ́wọ́ kábà, bí kò lọ́wọ́ kábà ni, àbí ẹni tí ó rí ọlọ́run dàrẹ́tì báyìí tó gbọ́ lọ́run létí, ó ń ṣe ọlọ́run.
o se olohun to lodi so fi olohun ni abe si adua a toro ike toro ige fun emi alhaja wa kadija bil kubra a se sara ba se sara te ba se adua foku eyan la ti se sara ko sara ti nisi bayi baba wa lati mushi ki fi daro ma lo sodo ni wa ba so idea ki sa yo lu omo pe ki gbo wa o ko ko ni mo ko bere pasuma wanda mo ki la danyari olohun oda o ti ere o ti mo be ka di mo ni pe fa ku tu kulli shay wa ilayhi turja'u afamani folohun bi yadihi malakutu kulli shay ikapa gbogbo nkan ase gbogbo nkan ki kan ma mi ki kan ma mi mo owo olohun lo wa oba to ni ikapa gbogbo nkan ya safomo e wa ilayhi turja'un iya le ma lo bara gbogbo won lo mo fe gbaje bu afi ako gbogbo wa ni mo si le kun orun owu yan ko wu yan ko se ni ti o ni lo mo wa ki gbogbo eni o wa bi to wa bo wa kedun yo ba ni ka dupe lowo eni to ri ni ti o moju ọpọ èèyàn ni owó bí tá a wà pasuma wọnda bá yín dúpẹ lọdọ ọlọrun bí èrò bá pọ lára ẹni tètè máa lọ ni àtẹni ọwá sojú ayé bí àtẹni ọwá ṣètò ọlọrun gbogbo wa náà lálákọsílẹ gbogbo ẹni ó débi kọ́ bá yín yàn bá pé kí pàṣọ lè mọ pé mi náà wà ńbẹ ó sá ti dàpọ̀ mọ́ wa ẹrí wa ara yín yá lẹ́nu páńsìnkú ẹlòmíì ń bá pasuma yàbọ̀ tó sì tún ṣe owó báyìí lẹ́mọ̀ wípé kọ́ mọ̀ pé mi náà wá ó yàtọ̀ sí pé mo wá bọ̀ kẹ́dùn ṣùgbọ́n pa ti ẹ̀ ríra wa kálukú náà àìkọ́bẹ̀jẹ́ náà ò ṣe díẹ̀ ẹjẹ́ ló mọ̀ dájú túláàsì ni títán o àìrọ́gbọ́n dá sí àìrọ́gbọ́n ìyá lè dọ́gbọ́n tí olùmọ́tò ìyá lè dọ́gbọ́n tí ọkọ̀lẹ́ kò sí ọkùnrin ní àdéhùn àdéhùn ọlọ́run sì ti lọ àdéhùn ọlọ́run ti gba wájú ẹjẹ́ ṣeré ọmọdékùnrin kan lọ sàárẹ̀ àtà àkọ́rọ́bà àlẹ́mọ̀ọ́ àárẹ̀ náà pọ̀ débi pé mi rẹ̀ fẹ́ kọ́ ìyá rẹ̀ wá wò lójú báyìí wá gbé ọlọ́run mọ́ pọ̀ mọ́ mi ọlọ́run mọ́ pọ̀ mọ́ mi ọlọ́run mọ́ pọ̀ mọ́ mi ìyá ń wọ ọmọ ẹ̀ lójú ẹ̀mí kù kan lẹ́nu ọmọ ẹ̀ ìyá wá ní wọ ọlọ́run tọ́ bẹ́ẹ̀ lè fún ọmọ mi yìí lálàáfíà mo ṣe é lọ́dẹ̀hùn pé láì kú màá sun sàárẹ̀ lọ́jọ́ mẹ́ta tọ́ bá jẹ́ pé ọkọ mọ̀ yìí lálàáfíà mo ṣàdéhùn pé kí wọ́n wé òun bí òkú láì tí ì kú òun kí wọ́n sìn òun lọ́jọ́ mẹ́ta ṣùgbọ́n mọ́ gbẹ̀mí wọn o gbogbo ẹni ọba ládéhùn kó mu ṣe pàṣọ ṣàdéhùn fún ìyá wọn ìyá wọn náà bọ́ lọ́hùn ṣàdéhùn ìyá kò mọ bàbá kò mọ ọmọ àwa là máa tó nọ́mbà níjọ́ mi ikú ọmọ nọ́mbà ó lè pe ara wájú sẹ́yìn ó lè parẹ́ ẹ̀yìn síwájú a sì yóò wù ú lọ lọ́hùn arákùnrin náà arábìnrin náà sọ̀rọ̀ ọlọ́run gbọ́ ọlọ́run sì gbà ara ọmọ rẹ bá yá ṣé wà fúlàní nígbà ara ọmọ ẹ̀yà ọlọ́run bá ní. Wọ́n wo e lásán láìkú wọ́n tẹ ẹ sílẹ̀ ẹ̀lẹ̀ láìkú wọ́n sin ín láìkú ọlọ́run wá mú ẹ̀mí ẹ̀ pamọ́ mú rìnrìn àjò kárábìnrin náà tó wá jí sáyé padà ńgbà tí wọ́n lọ lu wọ́n tún ba láìkú ẹ̀ láì wá kú yẹn ọlọ́run wá mú rìnrìn àjò ọwọ́ alálàáṣẹ́ èèyàn méje kó tó dé ọlọ́la sárábìnrin kan ti ń tọ́ ọmọ wípé ohun tí mo bá bọ̀ ọ̀dà o mo rí wípé ọmọ rẹ mú sẹkẹsẹkẹ lọ́wọ́ níjọ́ tí. Kọ́dì ìdẹ́nu náà fàhábà. Agbó àwọn tó ní ìyá tó ní bàbá tó wá ké ìyàwó tó ké bàbá wọn. Maya Zoro Naila Zoya Maya Tata Tata Maya Kisimo Maya Sati Muna Tawasi Ata Maya Ila Ali Yeri Jom Wani Mika Misuri Maya Zahum Ila Najina Zira Rabi Ili Yesilu Kalu Ya Waya Nama Kana Mima Patina Zama Wada Dama Nama Sura Kalkul Zayu Ikana Zila Zaya Tawa Ila Nama Iza Jami Wala Dina Muna Waliya Wala Tufla Wala Kushiya Wala Tujla Wala Ila Ma Kuntum Tamalu Inna Zia Pali Jannat Liya Mubi اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم آمين ومتى آمين
آمين آمين يا الله لا يفاس بوكو بي اوا فا شي كي بوكو اوا فا امي نا شي مي كوبي ان بيس مكي دا صراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين آمين كما يقول جميل انا اللهم ابعثها في احسن السور في زمرات الانبياء والمرسلين والاولياء والصالحين واصنع اولئك رفيقا فاتحه بسم الله الرحمن الرحيم نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين صلى الله عليه وسلم mama wa yi aye wo wulo o ni baba rawo yan so lati ko ni la bi so yi let god in so wan pe eni se bo enu mi o wulo rara la gugu si bo ki ejo a si wa jowe ejo ye be be je rara o lu ba fara bale o lu o lu so titi e aki asiko tete si na da e ba olaye to yi olohun ba po e ja gboro po le ka le ba gba olohun lo pe e ni gba je ni ki o gba o ku si lowo olohun lo pe o ani mo o ti ko pa won bo a ki gbo won mo ku patapata ba pa po Alaji Abdul Wasi Alabi Pasuma Alaji Abdul Wasi Alabi Pasuma Ya Rafia Ya Rafiat Alaji Wasi Ki Ekwa Amelaku Labi Simaria Labi Omo Ton Loni Nigba to wade be Igba to dodo re to lo ki Omo ba kunu awe kunu awe kunu awe Olorun o inu awe da lati ko awon ti joja be won ti baba baba Olorun Amen Allah to be alone. Bismillah, kul huwa Allah. Bismillah, Rahman, Rahim. Kul huwa Allah, Wahad. Allah, Samud. Allah, Yalla, Allah, Allah. Allah, come on, Diawe, me. Yeah, yeah, come on, come on. Come on, come on. So, Sarah, look at that, Ben, Barai. Basuma, Shaita, like you are, eh. Lila, Jim, F.T. Basuma, Le. Come on, Jim. Fasuma uba wo yo se shifo toro na ti shifa won yi em se lu omo boya bismillah law kana ahman asu alladhina yabqa fi shida law lo ba ko ko ti mari ra olon bayi Oba Babiti na Shayi, Tony Shriti, Wati Mouwa, Mama Yawo Riyazi. Ok. Alaji Abubu Alani, Gogo Leloki, Eda Kwejo, Eto Kwo, Eto. Eja Farabale. Wame Elowa Elwe, Olo Tati, Che, Ke Ebaje. Ke Ebaje. Ke Ebaje. Adami Sope, Abda Mile Abadi. Nisha Tu Taju. Ito Taju, Nisha Te Ebaje. Isilau Bani. Eyo ma tun are yan se ko ba ni pa ke o ma pa ni ja ba je ko lu omo se ko ri wi se n go bi eni ti o wa ni jo nta to lo o n do pa se re ko da ko ma ke o ko ma ja fa o le ni ma ko to ko ko ki en keji olu omo eni da wi olu omo ajo ma ni lada eni
Ayi da mi kala akilu wal fahamu ida.